Káàbọ̀ sórí ètò. Lágbo òṣèlú Jare Ayo Martins lorúkọ tèmi níjẹjọ àsọpé à ń bọ̀ lónìí Ọlọ́run sì ṣọwádé ògo ní fọ́lọ́run. À ní dènà pẹ̀lú torí ọ̀rọ̀ ìfà máa sọ òní pọ̀ kí ló ṣẹlẹ̀ ní ẹ̀bá iléṣà wa ń bí ọmọ ìyá iléṣà ní ilẹ̀ ìjẹ̀ṣà ni wọ́n. Wọ́n ń pebẹ̀ níjẹ̀bú ìjẹ̀ṣà ibẹ̀ láàlọ́ lónìí ìjẹ̀bú ìgboro ọmọ awúre fàṣẹ banu ìlú ọba fẹmi ẹnjìníà ọba ẹnjìníà fẹmi agúnsóyè ìlú fẹmi lóyè kábíyèsí o kábíyèsí o ibẹ̀ ni máa lọ lónìí láti ṣe wọ́n pẹ̀lẹ́ gba ọ̀dọ̀ alága ìjọba ìbílẹ̀ orí adé ìjọba ìbílẹ̀ gangan ni kì í ṣe ìjọba ìdàgbàsókè o ìjọba ìbílẹ̀ tó ti wà ń bẹ̀ tipẹ́ àwọn èmi pẹ̀lú wọn lájọ máa fi ọ̀rọ̀ wérọ̀ lórí ètò lónìí ọmọ ẹgbẹ́ apc ni wọ́n ọkọ̀ gbọ́gì ní ìlú ìjẹ̀bú ìjẹ̀ṣà ni wọ́n torí tí ń bá dárúkọ ọmọ ẹ̀ mọ̀ pé orúkọ náà ń payì káàkiri àgbáyé ni mo kí n káàbọ̀ honorable Ezekiel Olúwàbùnmi Òdeìsún. Mo kí yín olóòtú ẹ káàsán. Ẹlẹ́ ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ṣe gan sa. Ẹ kú rògbòdìyàn kòrónà yìí Ọlọ́run ni yóò dọ́dọ̀ wà. Àmì lórúkọ Jésù. Ẹ ti tẹ̀ kọ́kọ́ béèrè níbo ni ìjọba ìbílẹ̀ orí adé ti bẹ̀rẹ̀ nítorí lẹ́nu mẹ́ta yìí ọdún wà pé LCDA kan wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ tún náà oríṣiríṣi àwọn nǹkan kan tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣe tí ò tí ì pẹ́ tí ò tí ì tọdún márùn-ún ṣùgbọ́n àwa tí ẹ pé orí adé la mọ̀ la bá nù wé níbo lẹ bẹ̀rẹ̀ níbo lẹ ti parí ẹ̀ sí. Nǹkan tí ó ṣẹlẹ̀ lóòótọ́ mo kí yín ẹ káàsán nǹkan tí ẹ béèrè òun ni pé kí ìjọba ìbílẹ̀ kó túbọ̀ lè kárí àwọn ará ìlú kí èdè ìjọba ìbílẹ̀ kó lè kárí gbogbo ojúlé sójúlé ni ìjọba tó ṣe ronú pé irú local government yìí o ẹ̀ka tó pin sí méjì òun ló bí LCD tó wà ní pẹ̀tù so ibi tí a ti bẹ̀rẹ̀ ni ibi tí wọ́n ti parí sí báyìí nìyẹn ní pẹ̀tù ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ni. Tó tá bá wò dáadáa ìjọba ìbílẹ̀ ló súnmọ́ àwọn èèyàn jù bẹ́ẹ̀ ṣe sọ mùdùmùdù ìjọba ìbílẹ̀ ní ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kí ni iṣẹ́ alága ìjọba ìbílẹ̀ gan nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọn wọn tí ẹ lè sọ wípé kinní kan pàtó ní ìjọba ìbílẹ̀ ń ṣe àbí alága ìjọba ìbílẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ alága ìbílẹ̀ mi ò sí bí bẹ́ẹ̀ rí yẹn ń pinnu ẹ̀sùn ìgbọ̀n ní àwọn ìpínlẹ̀ mi ẹ máa rí ìjọba ìbílẹ̀ ijó ni fàájì nira ẹ̀ gbogbo pátí ìbẹ̀lẹ̀ ti rí wọn wọn nà ó feléré wọn gbéraga ṣùgbọ́n kí ni ẹ̀yin lè sọ wípé iṣẹ́ ẹ̀yin rèé pàtó gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀. Iṣẹ́ alága ìjọba ìbílẹ̀ olóòtú alága ìjọba ìbílẹ̀ òun ló súnmọ́ ará ìlú jù so iṣẹ́ alága ìjọba ìbílẹ̀ náà dẹ̀ ni pé kí alága ìjọba ìbílẹ̀ kó tọ́jú ará ìlú torí pé àwọn lọ close mọ́ ará ìlú jù pé alọ́jọ́ ìyẹn òun ṣe ṣe alága ìjọba ìbílẹ̀ o mi ì dẹ̀rù pé nípínlẹ̀ ọ̀ṣun mi ì lè pa alága ìjọba ìbílẹ̀ kankan ṣe bẹ́ẹ̀ bí kò ṣe pé asúnmọ́ ará ìlú kí èrè ìjọba tiwantiwa kó lè dọwọ́ wọn. Ẹni tí a gbà lálejò orí ìmínà gbórúkọ sí irọ́ mi ti gbórúkọdà ẹni tí a gbà lálejò ni honorable Ezekiel Olúwàbùnmi Òdeìsún alága ìjọba ìbílẹ̀ orí adé àríṣẹ́lá aríkà ni bàbá rẹ̀ gún ẹ ti bá gómìnà méjì ṣiṣẹ́ ìjọba Rauf Arẹ́gbẹ́sọlá tó lọ àti nǹkan ṣe ìjọba tó wà nílẹ̀ yìí tó wà lóde ìsìn ìjọba gbọ̀ngàn Oyetola kí lẹ tiẹ̀ lè rí tọ́ka sí ìpẹ̀yìn pẹ̀lú wọn jọ ṣe ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí wọn ẹ wàá sọ tí yín kò sí gẹ́gẹ́ bí alága ó náà ti ní nǹkan bíi méjì mẹ́ta tẹ́ tọ́ka sí pàtó pẹ̀ ṣe. Ẹ ṣe olóòtú kẹ́rẹ́tẹ̀ béèrè yẹn ọlọ́run ní parakáyọ yẹn o ẹ ṣe púpọ̀ gómìnà wa bàbá wa olólùfẹ́ mẹ̀kúnù gbóyèga Oyetola Oyetola wọn wọ́n sì pínlẹ̀ ọ̀sùn lásìkò tó yẹ ni torí wípé gbogbo nǹkan mèremère tí wọ́n gbèsè yìí pẹ̀lú ọrọ̀ ajé wa tí kò fi bẹ́ẹ̀ tán wọ́n dáadáa ó jẹ́ ìyàlẹ́nu ó dẹ̀ jẹ́ ìjọ lójú eléyìí fi hàn wípé ọlọ́run ló ràn wọ́n wá kì í ṣe pé bóyá ìmọ̀ ẹnìkan ni
tori pe ibo la ti fe bere ibi ta ti ma be ni pe ewu oruko ba fara so wa si Nigeria lai ro tele baba wa yi ti ni oye to koja wi pe boya nkan yi boye le sele won ti ni oye ye igba ti ko la fara so ma fi de a ni soro kankan ni pile osun lati toju awon eyan gbogbo hospital wa won ti se ni ward kankan 332 wo sta ni losun gbogbo hospital to wa nbe pata ni baba yi ti se kiko la to de ara se ni pe lo lo fun wa ni baba yi ona ti o wa daleku oro ti won o se ti o le pe ijoba aye 1960 lo ti de begbe yin baba yi ma se gbogbo awon nkan mere mere yi ni o je nkan ti je pe o ya wa lenu salary o si se ato saaju federal government san wo osu ijoba ipinle osun o je ya lenu fun wa tori pe elo la ngba elo lo wa latabuja ṣùgbọ́n ọlọ́run lu bàbá yìí fún wa ní ìpínlẹ̀ ọ̀sùn ọlọ́run nípa fún wa báyìí o lágbára ọlọ́run ẹ̀kejì wọn náà ọlọ́run ajẹ́ kó ṣe é ṣe nípa ti tọrọ tèmi olóòtú ẹni tí máa sọ ti gómìnà kan ẹni máa sọ ti àyẹ́sọ̀ ti tèmi náà tèmi dè ní òsì onígbàgbọ́ òwì ti ẹ̀ka lọ ni nípa ọ̀rọ̀ ti tèmi nígbà tá a dé ìjọba níbi ọdún méjì ó lé díẹ̀ báyìí oríṣiríṣi la bá ní kanṣu ṣùgbọ́n eléyìí tá a bá ṣe làwọn afẹ́fẹ́ wá sọ mú orí afẹ́fẹ́ nígbà tá a dé ìjọba ìpínlẹ̀ òde adé a rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mẹ́hẹ látòrí gírèdà tá a fẹ́ fi gírèdà ojú ọ̀nà katakata tí àwọn àgbẹ̀ lè lò gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣe nígbà tá a dé ìjọba ìbílẹ̀ òde adé tó dẹ̀ wà níbẹ̀ tí anybody lè rí nígbà tá a dé ìjọba ìbílẹ̀ òde adé wọ́ọ̀dù kọ̀ọ̀kan wọ́ọ̀dù mẹ́fà ló wà ní ìjọba ìbílẹ̀ òde adé kò sí wọ́ọ̀dù tá a ṣe nǹkan sí ní wọ́ọ̀dù wà ní ẹ̀nìjì ẹ̀mí òkè à ń kọjà lọ́wọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ báyìí tó jẹ́ pé tẹ bá débẹ̀ níṣẹ́ lè máa rò pé báyìí international market là ń kọ́ ńbẹ nínú èlé títà àrídọ̀ ni a dẹ̀ gírèdì gbogbo ọ̀nà wọn láti ojú títí jẹtí lọ sí àkọlà àtàrin ìgboro ẹni òkè bẹ́ẹ̀ náà ni ní ẹ̀rìn ìjẹsà maternity wa tá a ń kọ àkọdókè ni state wa take over tẹ bá wúwo gbé maternity yẹn àti gbé ẹni síbẹ̀ àti ti kọ́ ànádà wọn míì síbẹ̀ fojúdọ̀ àwọn arẹ́rìn ìjẹsà a dẹ̀ gírèdì gbogbo ojú ọ̀nà wọn a dẹ̀ ń ṣètò fún ọmọ ẹgbẹ́ níbẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n tí ìlú níjọ̀bù jẹ̀sà a gírèdì gbogbo ojú ọ̀nà nígbà tá a débẹ̀ tí ó jẹ́ pé bàbá kọ́tẹ̀ wa bá mẹ́fìs òhun dúpẹ́ lọ́wọ́ òhun dúpẹ́ lọ́wọ́ wa and so on and so forth ìgbà tá a bá dé world four náà a sì ń parí bíríjì kan lọ ní ìlú báyìí ń sìn tá a ṣe síbẹ̀ náà kọ́lọ́kọ́lọ́ wa lọ́ọ́ ká lè parí ẹ̀ láìpẹ́ láì jìnà bẹ́ẹ̀ náà nínú ìwàlájà bẹ́ẹ̀ náà ni ní mo tún ṣe títún tí ò ṣẹlẹ̀ rí mo tún pe àwọn kánsílọ̀ mi kọ̀ọ̀kan pé ẹ̀yin náà kí lẹ lè tẹ tẹ bá délé kí lẹ fẹ́ fi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin náà wá ṣe ìjọba kálukú náà tó lọ ṣe nǹkan tó wù sí wọ́ọ̀dù ẹ̀ so agbìyànjú nígbà tá a rí ìjọba àbílẹ̀ òde. Aláfíà lójú tí èèyàn bá sùn tó forí lé ìrọ̀rí tó jí láàárọ̀ ọjọ́ kejì ara ẹ̀ ó le. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí ò bá lè sùn nítorí pàápàá àbáyábá ó lè lónìí wàhálà lọ́la o báwo lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ ààbò ní ìjọba àbílẹ̀ yín. Nítorí ààbò ó ṣe pàtàkì ó ṣe kókó ṣé ìjọba àbílẹ̀ yín tiẹ̀ ò lè wà nínú ìtàwọn olóyìnbó sọ pé this is a peaceful local government. Ọba wà ní wa nípínlẹ̀ Ọ̀ṣun mo dẹ̀ fi gbogbo ọlá àti ìyìn àti ògo fún Kristi ọba tó wà pẹ̀lú wa lẹ́yìn yẹn mo fi ọlá àti ìyìn fún DPO wa ọmọlúàbí ni Supu Taiwo kọ́lọ́lé ìdìbò àìkọ́jẹ́ kó jèrè iṣẹ́ o mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ gbogbo àwọn ọba pátá tó wà lórí adé àti lóbòkun gbogbo wọn lájọ ṣe ìpàdé pé báwo la láfíà ti fẹ́ jọba a dẹ̀ lọ sí kọ̀rọ̀ adọ́gbọ́n kọ̀rọ̀ yẹn tí ó ṣe sọ ní orí afẹ́fẹ́ a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé léèní orí adé tó yẹ pé wọ́n ń kidnap lọ́dọ̀ wa tẹ́lẹ̀ ọlọ́run jẹ́ kí ló ẹ ṣẹlẹ̀ mọ́ àlàáfíà ti jọba inú mi dùn nígbà tí mo dé bílẹ̀ kan ní owó yìí kẹ́mà gbẹ́jẹ̀wò torí àlàáfíà tó wà bẹ́ẹ̀ à ń fẹ́ yín bẹ́ẹ̀ o ẹ ẹ fún mi nlẹ tẹ wá dé fún mi nlẹ nkò wá aláìpẹ́ agbọ́ bí ààyè sọ bí ọ̀rọ̀ kan pé ìkùnsínú wà láàrin ẹ̀yìn àti àwọn ọmọ ìgbìmọ̀ yín ìyẹn councillors ipò tí ẹ̀rọ bí wọn náà fẹ́ òbí àìsàn mọ́ àwọ̀ ò ṣe mọ́ àbí bí nǹkan bẹ́ẹ̀ yẹn ẹnu oníkọ̀ láti gbọ́ pọ̀ òun olóòtú mo dúpẹ́ púpọ̀ fún ìbéèrè yẹn nǹkan tó ti kọjá nìyẹn ẹ mọ̀ pé inú òṣèlú kò sí kí ló ẹ má wáyé
ṣùgbọ́n tí ó ba wáyé táwọn àgbẹ̀gbẹ́ bá ti jókòó lé lórí kò sí nǹkan tí ọmọ ẹgbẹ́ lè ṣe adúgbọ́dọ̀ lọ pé àlàáfíà dẹ̀ ti wá jọba ní tàtẹ̀yìnwá lọ. ọ̀pẹ ní fọlọ́hún alága ìjọba ìbílẹ̀ orí adé ní ìpínlẹ̀ ọ̀ṣun ni à ń bá sọ̀rọ̀ honorable Ezekiel Olúbùnmi Obíàìsùn ẹ̀jẹ̀ kan wo ẹgbẹ́ APC àti ẹgbẹ́ yomi ẹgbẹ́ kejì ní agbègbè Òbùkún orí adé tí ẹ jẹ́ èèyàn kan gbòógì ńbẹ̀ ó dàbí pé ẹgbẹ́ APC kì í sábà rọwọ́ mú pàápàá nínú ìdìbò ìjọba àpapọ̀ tẹ bá wẹni tó ń ṣojú ibẹ̀ ń sìn ọmọ ẹgbẹ́ mi ni kì í ṣe ọmọ ẹgbẹ́ yín sínétọ̀ tó ṣojú ibẹ̀ nígbà tí wọ́n dìbò wọ́n bẹ ọmọ ẹgbẹ́ yín mọ́lẹ̀ dáadáa kí ló ṣẹlẹ̀ ní Òbùkún àtòrí adé àti pé lẹ́yìn tẹ bá dáhùn yín tán ẹ wà padà kí lẹ ṣe sí gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ láti rí pé ìjọba ìbílẹ̀ orí adé àti Òbùkún ẹgbẹ́ yín jẹ gàba ńbẹ̀ ìbéèrè oníbejì ni olóòtú ìbéèrè oníbejì ni bẹ̀rẹ̀ ẹ̀kan máa fi dá yín lóhùn nítorí pé olóṣèlú ni mí ẹ̀dẹ̀ béèrè kẹ́rẹ̀ tó jẹ́ pé ó jẹ́ kẹ́rẹ̀ tó dáa nípa ọ̀rọ̀ òṣèlú nípa ọ̀rọ̀ ẹgbẹ́ kejì pé òun ló wọlé rep tí mi bá sì gẹ́gẹ́ bí ìbéèrè yín ẹni ti ìjọba àpapọ̀ ìbò tí ló lọ sí Abuja bẹ́ẹ̀ni ohun tó ṣẹlẹ̀ òun ni pé àwa tí a jẹ́ ẹgbẹ́ APC àwọn ò sínú jàgídíjàgan a sì sínú àti ṣe èrú ìbò ṣùgbọ́n pẹ̀lú òfin ọlọ́run àtúnṣe tìrú òfin ní wáyé mọ́ àwọn àgbẹ̀gbẹ́ wọn ti gbégbé sẹ́yìn a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí nínú ẹ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn àti mú wa sọ́dọ̀ wa láìpẹ́ yìí mo sì àti gbà kan lálejò sínú ẹgbẹ́ wa tó jẹ́ bíi treasurer àwọn ní local government level ó ti wà nínú ẹgbẹ́ wa báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iṣẹ́ ń dọ́lé wọn lórí. ìdánilójú wà fún yín. ìdánilójú wà báyìí pé lágbára lọ. 2022 a máa jáwé lúburú lágbára lọ. kò ní í dàbí tàtẹ̀yìn. lágbára lọ torí pé inú àwọn ọmọ ẹgbẹ́ wa tí wọ́n ń bínú ohun tó ń bí wọn nínú láti rí adẹ̀ tí ń ṣàtúnṣe ẹ̀ kò sọ ọmọ ẹgbẹ́ tó fẹ́ ṣèrànwó tó wá sọ fún wa síta àmì iṣẹ́ tó wà fún. ìbéèrè kan wà ojúṣe ìjọba alága ìjọba ìbílẹ̀ ẹ̀sìn sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n àwọn kankan wà bí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wò ní gẹ́gẹ́ bí ojúṣe. ọ̀nàrẹ́bù ìyàwó yín bímọ. bó ṣe wà nìyẹn ojúṣe alága ìjọba ìbílẹ̀ mi because kí ẹ tó jí láàárọ̀ lágbo mẹ́rin àròsí máa wọn ti wá kan géètì yín pé orí ń fẹ́ mọ̀ mí o ó ti wà lọ́sùtù báyìí o ara ọmọ mi fẹ́ lọ sí skúlù owó skúlù ọmọ mi ojúṣe alága ìjọba ìbílẹ̀ nìyẹn ìyẹn la fi súnmọ́ ará ìlú pẹ́típẹ́tí. ọ̀pọ̀lọpọ̀ alága ìbílẹ̀ ló fi ẹ̀rọ tí ń gbà kan nípìnlẹ̀ kan tí ò ṣe ìpínlẹ̀ ọ̀ṣun ààrẹ tó wà ń bẹ̀ ńgbà náà lọ kí wọn ni látòrú ìlú wọn ni àwọn ààrẹ ò á lọ ṣe àbẹ̀wò sáwọn ìjọba ìbílẹ̀ kan ìwọ alága ìjọba ìbílẹ̀ bóyá mo wọn lọ sí ìjọba ìbílẹ̀ ọlọ́gà ìjọba ìbílẹ̀ ò bá mọ ọ̀nà ìjọba ìbílẹ̀ ẹ̀ mọ́ bóyá kan ló kan bí ọ̀nà tún ọ̀nà ṣe àbí nǹkan kan kò ṣáà lè mú ààrẹ débẹ̀. níbo lẹ́yìn gbé. olóòtú. níbo lẹ ti ń ṣèjọba. ìlú ìjẹ̀bùjẹ̀sà ni mo ń gbé mi ò jẹ́ kó ní ìlú ìjẹ̀bùjẹ̀sà gbogbo ara ọdẹ adélúdẹ lè sọ pé ìlú ìjẹ̀bùjẹ̀sà ni mo ń gbé tí lè bá bẹ̀ ti mọ́ aago méje sí mẹ́jọ mo ti wà lọ́fíìsì mi ní ìlú ìjẹ̀bùjẹ̀sà náà ní ẹ̀kọ́ta wá mo ti wà ń bẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọ́fíìsì ni mo ti kúrò tí mo ti ń bọ̀ lọ́dọ̀ yín. torí alága ìjọba alága ẹgbẹ́ APC alàgbà Fámótùn wá bíyàí ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn wọn náà sì sọ bí ìjẹta àbánà ni wọn ni ẹyin alága ìjọba ìbílẹ̀ ẹ lọ jókòó ti ṣe ẹyin ẹ ṣe máa wọlé ẹ̀kejì lẹ̀ ń bá kiri ẹ fi gómìnà lọ́rùn lẹ̀ kí ló dé tẹ̀yìn náà dúró bì kan àbí kẹ́ ẹ kọjú mọ́ṣẹ́ ẹyin ẹ pé lónìí ọ̀dọ̀ gómìnà ni ọlá ọ̀dọ̀ alága ìjọba alága ẹgbẹ́ pátì ni kí ló ṣẹlẹ̀ ti sẹ́yìn alága ìjọba ìbílẹ̀ ẹ wọlé ẹ̀kan sì rí náà níjà ìjọba ìráyè ṣiṣẹ́ bí. olóòtú tẹ bá lọ sí sàlẹ̀ ọ̀rọ̀ tí ẹni state chairman sọ wọ́n sọ níbẹ̀ pé iṣẹ́ kálukú ló máa sọ ló bá máa padà lẹ́ẹ̀kejì tàbí kò ní padà
mo de fi da yin loju pe emi n joko si office mi ti mo de sise to e kin se nipa oro elekejo lan elekeji ba se rin ajo yen owo olohun niyan wa ki se pe boya afikan pa kan lara ikan pa kan lara lodo ti temi gege bi alaga ijoba bi lode ade ile nisin office mi ni mo joko si office mi ni mo wa ibe ni mo ti dide ti mo ti mo wa ba yin bayi ti mo ba tun kuro nbi ibe ni mo tun ma gba lo ti ma ti close lo si le ni role mo lati rowo sejoba yen ke to dawun yen a tun oju opo a soju opo sita fa won yan lati pe wa won gbe number na soju afefe fa won to wo wa awon to wa lori Facebook awon to wa lori YouTube awon to wa lori Instagram ati awon to wa lori Freedom Television Ominira nilu Lesha 070-6158-0198 070-6158-0198 nitori bawo le se nrowo se joba ẹnìkan ti wà lójú òpó hello a sọ Fatunde Gbenga látòwò díẹ̀dẹ́ ẹ káàsán ẹ kúrò lẹ ẹkú ojú ọjọ́ ṣe ní ẹlẹ lórúkọ jésù a máa di yín ṣe o bá mi àmì o àna ọlọ́run á wà pẹ̀lú yín o àmì sà o dẹ̀ kí àlejò wa náà lórúkọ jésù adára fún yín àmì jésù àna ọlọ́run á wà pẹ̀lú yín o àmì o jésù olúwa wa ami oke yin otun ba jare ayo markings amadiye se o ami e ami ami mo ni kin kin ni sa ah ese a gba pe bi meji meta number na le nwo loju woran yi 0706158-0198 en so lokan lekun nipa abe se rowo se ba se rowo se joba ewon eku e oni won ite eni kan tun be loju opo boya le re ba idahun hello ẹ káàsán sá mo ma kí bàbá kí lorúkọ yín ní mo lẹ ti ń pè wá alábí mọ̀ṣù láti ìlú ìpẹ̀tù ìjẹsà ni o àti ìlú ìpẹ̀tù ìjẹsà ara orí adé ní nǹkan tó fi ilẹ̀ sí scda ti yín bẹ́ẹ̀ni ara fánà ni fásitì wà a gbọ́ iṣẹ́ takuntakun tí ọ̀nà ìbò bẹ́ẹ̀ tún ṣe o ẹ ṣe o ọlọ́dẹ ni kún wọn lọ́wọ́ àbí ọlọ́wọ́ àṣàánú wọn o ẹ jọ à ń bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ kan náà ẹjọ ẹ bá wa dé alága orí adé sàtú náà wá síbẹ̀ náà kan kákàwọn náà wá fi àbọ̀ jẹ́ ará ìdúbi tí wọ́n bá ṣẹ́ dé. Ẹ bó sọ lẹ́ẹ̀kan mo ní wí tèmi dèmi kan ò sí ẹni kálukú òwì tiẹ̀ ni wọ́n wà sórí ètò yìí ìpinnu nù wọ́n wà á pè wọ́n láìpẹ́ ẹ ṣe 070-6158-0198 tá a bá gba gbogbo àwọn òpètàn ẹ wàá dáhùn béèrè ìbéèrè tí bíbá gbọ́ àwọn èèyàn kàn fẹ́ kí yín ni wọ́n kàn wọ́n kí yín ni bẹ́ẹ̀ tí ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ló bẹ́ẹ̀ làwúre wá sórí ètò. Hello. Ẹ káàsán o. Mo mà kí bàbá ẹ lẹ́sà. O dáre fàdìpẹ̀ láti lẹ́sà o. Ah ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o. Yàrá ni o, ìyá yín lẹ́rùn rí o. Àmì ẹ kúkú fún wa yán náà jẹ, ẹ kàn ń pàdúrà gbàyùn lẹ́nu wa ni, tí àbá rí jẹ báwo ló ṣe yùn. Ẹ jẹyàn tẹ bá wá lè wà. Mo gbọ́, ìbéèrè yín ní pàtó. Mo kí alága, ìmọ̀ kẹta sọ látàá ọ̀la gbọ́, ṣùgbọ́n ní orí adé àwọn òṣìṣẹ́ sẹ́yìntì ibẹ̀. Àwọn kí lè pè é? Orí olórí adé ló ká gọ́ọ̀mù àwọn òṣìṣẹ́ sẹ́yìntì. Òṣìṣẹ́ sẹ́yìntì? Pẹ̀sánià ló wà bẹ́ẹ̀. Mo ò rí palétífù lórí COVID-19. Ó já ẹgbọ́n kan sọ. Wọ́n ní òrí palétífù lórí COVID-19. Mo fẹ́ béèrè kan, ṣé wọ́n san owó ìfẹ̀yìntì wọn déédéé? Tí ẹ bá tó bá ń san palétífù, ẹ dáhùn béèrè àgbà pé kan sí, ẹ wà dáhùn gbogbo ẹ̀ àti tí mo béèrè lẹ́ẹ̀kan. Ẹ̀lú alága o. Mo màmá kí yín ẹ̀lẹ́ o. Ẹ ṣe é dàbí ilẹ̀ orí o. Kí lorúkọ yín? Ọ̀rú fún olówó àṣọ̀gbọ ni. Ẹ lẹ́sà. Ó ti ẹ̀ kí alága yẹn, ó kú àṣeyọrí. Ẹ ṣe gan ni. Ọlọ́run máa pín in lọ́wọ́. Àmì o. Kí ẹ bá ń gbé wọ́n bá ń gbé àwọn ẹgbẹ́ fídíò ní dàrú. Àmì. Ó bù ọlọ́run àṣeyọrí lẹ́ṣẹ̀ o. Àmì o, àmì. Inú mi dùn, ọ̀pọ̀ kan ní kí náà nígbà. Ẹ ṣe o. Ẹgbẹ́ mi náà máa lọ díje ìbò fálágà àjọba ìbílẹ̀ kí n ṣiṣẹ́ dáadáa káwọn èèyàn máa yìn mí mọ́ ṣe yin ọ̀nàrẹ́bù òbí ẹ̀sùn báyìí o. Ó dàbẹ̀. 070-6158-0198. Ìbéèrè dá máa gbà kẹ́yìn ni. Hello. Hello.
Wọ́n máa kí yín sà, kí lórúkọ yín sà? Yẹ sà, orúkọ mi ni Engineer Akola láti ìlú Jẹ̀bújẹ̀sà. Yà, ìbéèrè yín. Yà, ìbéèrè mi ni wípé mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ alága yẹn torí pé a rí akitiyan ẹ̀ nígbà tí mo wálé láti ìlú Èkó. Ẹ ṣe sà. Mo rí ìgbìyànjú wọn nínú ìlú, àrọ́wọ́ wọn, àdẹ̀ngbọ́ròyìn wọn, àdúrà wa ní kọ́lọ́ wọn máa tì wọ́n lẹ́yìn o. Àmì sáà ẹ ṣe gan ni o. Àpọ̀lọpọ̀ nǹkan náà ṣe tí ò sálága tó ṣerú ẹ̀ rí ta ń rí. Ẹ ṣeun. Torí ìjọba ìbílẹ̀ yẹn náà làwa náà ti wá, Ọlọ́run a máa ràn wọ́n lọ́wọ́ o, kò fi lẹ́gbẹ́ náà máa lọ o. Àmì. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan. Ohun ká ṣe dúpẹ́ lẹ́nu ìfà òfin ǹjẹ́ ẹ dáhùn béèrè kan. Ìbéèrè kan ló wà ń bẹ̀ ẹkú iṣẹ́ ní gbogbo ìyókù. Èmi náà kí n kú iṣẹ́. Ẹ ṣe gan. Ẹ wá dáhùn béèrè. Palliative tẹ pín fáwọn èèyàn. Wọ́n láwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ò tí wọn ò rí gbà ń bẹ̀ kí ló dé tẹ dárun tẹ fárí apá kan dápá kan sí. Àti pé báwo lẹ ṣe rówó ṣèjọba? Ìyẹn la máa fi kásẹ̀ ẹ wà gba gbogbo èèyàn mọ̀ràn. Bá a ṣe rówó ṣèjọba, ò ní wí pé a kọjá àyè wa pẹ̀lú èyí tó tàbí láti Abuja. Torí ibi tó yẹ ká ti rí internal generator revenue kò sí rẹpẹtẹ. Ṣùgbọ́n bá ta ní náà, la bẹ̀rẹ̀ sí ní manage láti lè ní pé ká fi ṣèjọba bí agbára wa ṣe ká. A dẹ̀ fi local government yáwó, gbogbo tán la ṣe, a fi local government yáwó. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì dẹ̀ ń gbowó wọn. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì dẹ̀ ń gbowó wọn. Ẹ sì òṣìṣẹ́ lówó. A dẹ̀ jẹ́ òṣìṣẹ́ lówó. A dẹ̀ ń ṣáájú federal government gan sanwó oṣù wọn. Ọmọ yẹn ó ṣe ìyàwó ìyàwó yín ti bímọ náà sì ń lọ déédé. Bẹ́ẹ̀ ni àgbà ọ̀nà ara ṣe wà nítorí ta bá ń da títí tá a bá danú ìrọ́ là ń ṣe. A gbọ́dọ̀ tọ́jú ọmọ ẹgbẹ́, a dẹ̀ ń tọ́jú ọmọ ẹgbẹ́ wa. Palliative gan wí nǹkan. Palliative tí wọ́n sọ, màá fẹ́ kí bàbá yẹn torí pé kò sí ẹni tá a fún ní palliative. Bí a ṣe ṣe tiwa gẹ́gẹ́ bí local government, bẹ́ẹ̀ ni state náà tún kún wa lọ́wọ́. Ti state náà tó kó palliative fún wa. Kò sẹ́ni tá a fún. Àfàwa. Bí ó ṣe wá yà mí ẹnu pé wọ́n ní àwọn ò rí kí wọ́n padà kán wá rí mi. Àwọn pẹ̀lú àwọn tán ní wọn ò rí ká mọ̀ kọ́ta lè ṣe bẹ̀tì. Kò sẹ́ni tá a fún o. Ẹ gba gbogbo ọmọ ìjọba ìbílẹ̀ orí adé mọ̀ràn. Ẹ gba gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ràn. Gbogbo ọmọ Nàìjíríà. Gbogbo ibi tó ti ń wà káàkiri ilé wọ́n jẹ́ ká kọ́wọ́ méjèèjì ti ìjọba dr isaka oyetola lẹ́yìn ká dúró tì wọ́n gẹ́gẹ́ bí ọmọ ogun torí àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí ó jẹ́ nǹkan ìyàlẹ́nu kí ọlọ́run elédùmarè kó bá máa wà pẹ̀lú wọn káàbọ̀ ọlọ́run kó dájú lórí wọn àtàyà àtọmọ wọn. tó mo dúpẹ́ púpọ̀ máa pè yín. Ẹ ṣe olóòtú. Ìyẹ́bẹ̀ wá lásán ẹ tún wá tètè wá. Ẹ ṣe gan olóòtú. Olúkà kó gba gbèǹdéke àbí kí náà pè èsì ìbéèrè ìsìdánwò ẹ ti gba tiyín lè ní ẹlòmíì ò gba tiẹ̀ lọ́la lágbọ̀rọ̀ lọ. Lágbo òṣèlú lẹ̀tọ̀ tí ẹ bá fẹ́ bá ọ̀nọ́rẹ́bù Olúbùnmi Obìọ́ẹ̀sùn tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ pè wọ́n sórí 080-231-50-935 lẹ́ẹ̀kan sí 080-231-095-0935 nọ́mbà yẹn tẹ́ pé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àtàwọn tó bá yín kọ́wọ́ rìn wá àwọn bíi comrade Káyọ̀dé Damilọ́lá ọdún Ayọ̀ Awẹ́ ètò ẹ pé assistant youth leader Fámúyíwá Dáre Oyèbọ̀dé Olúwọlé Adéoyè Adéniran Akínyẹmí Gbẹ̀ngà àtàwọn yòókù tó tọ̀rìn pẹ̀lú yín. Ẹ ṣe gan ni. A ṣẹnu bó ṣe wà fún ṣẹ́jú díẹ̀ a lọ sókè lọ́rùn ìpolówó ọjà àti gbogbo nǹkan nǹkan tó kù. Àlejò kejì ó wọlé láìpẹ́ ẹ máa bá wa bọ̀ lágbo òṣèlú. Ǹjẹ́ yìí ti ẹ̀ mọ̀ pé láti rán àwọn ọmọ yín lọ sí yunifásítì láwọn orílẹ̀-èdè bíi Canada, Australia, New Zealand tàbí America kò wọ́n tó bí ẹ ti rò rárá? Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti rán àwọn ọmọ wọn lọ torí pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀ àǹfààní ló wà lóríṣiríṣi láti ṣèrànwọ́ fún àwọn ọmọ wọn. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tá a mọ̀ sí scholarship ń bẹ. Ètò ìrànwọ́ tá ń pè ní grant lóníranran wà. Ètò ẹ̀yáwó tí kò ní èlé nínú ń bẹ pẹ̀lú. Pábánbárí rẹ̀ wá ní àǹfààní máa kàwé máa ṣiṣẹ́ tó tún wà jáǹtì rẹ̀. A lè tó nípínlẹ̀ Ọ̀la tó dára fáwọn ọmọ wa o.
aṣoju ni Jonathan King Limited je fun opo university ni Canada, Australia, New Zealand ati orilede America. Iwo sha ti gba form loni ni Unique FM ati Freedom Television D177 Okesha Ilesha ati Shop C216 Orisunbare Shopping Complex MDS area Osogbo. Ojo 14 oṣu kẹsan ni iforuko sile yo wa sopin o. Jonathan King Limited Ajakini ati Ikefa Cocoa House Ibadan. Ni nkan bi ogbon odun seyin ni orilede America bere US visa lottery awon omo orilede yi to samulo anfani ohun nigba na ni won ti do mo nile ni orilede America ti won si ngbohun rere ise awon ti won si duro digba te to ohun di wallu kolu opo won lo padanu anfani na adakale arun to mi gbogbo orilede agbaye logologo ti je ki awon orilede bi America, Canada, Australia ati New Zealand ko awon asoju won lawon orilede gbogbo pada si lu ko wa won sugbon ni bayi ohun gbogbo yo bere pada lakotun bile ise asoju ba ti di sise pada pelu awon asoju tuntun ogba ti se ba ti bere ni won bere ise lori igbe akopa to ba ti wa nle asiko yi ni awon oloye man samulo ki won o le divisa awon gba Jonathan King Limited ti mura sile de awon to fe samulo anfani yi Jonathan King Limited lo si gbe oni gbowo lati je ki ala re di mumuse ki o le gbe tabi sise ni Canada, Australia tabi New Zealand ni rorun yara tete gba form re ni Unique FM ati Freedom Television D177 Okesha Ilesha tabi Shop C216 Orisunbare Shopping Complex MDS area Osogbo ojo 14 oṣu kẹsan ni foruko sile yo wa sopin o Jonathan King Limited Ajakini ati Ikefa Cocoa House Ibadan. Ata si waju lori eto lagbo oselu alejo wa keji ti gori ate alejo wa keji enikan ti opolopo ma fe le gbo npa won pupo e mo sugbon e ki gbo kan soro ni o wa nitori pe awon eyan kan ri won gege bi eyan kan aba awon eyan kan o pe won o se sumo e ma si mi gbo o ni pe opolopo ngba ti won lana ti agbon e fe gbe lagbaja wa ma fe gbe to na mo ki yin kabo honorable ibukun fadipe won tun pe ni ibukun oloka ewo loruko yin gan nu mejeje oruko mi ni honorable ibukun fadipe isola oruko inagije baba mi ni aloka loko ti won tin je kan to bi mi won tin je tipe won to bi mi no alaga ijoba ibile iwo ohun Ilesha nigba kan ri iyan Ilesha West local government kaga bi alaga ijoba ibile esun ma won yan pekipeki bawo le se ri job se joba si ni pele osun nigba te wa nbe ati bayi ah ko se figura ta ti mo ri ni pe igba ti a se ijoba ni ijoba ibile omo ba olagunse oyinlola to je gomina ipinle osun won fi aye gba alaga ijoba ibile lati ni agbara ti oloyinbo pe ni autonomy tin ba foju bukereju ma ni to bi 60% or 70% nkan to wa lowo lowo bayi ko to be rara mi o kan te ro pe 20%
atoro agbara ti awon alaga ijoba bile ti won din tori pe awon gan o le sanwo osun ara won igba ti awa wa nbe awa la se budget ara wa do wa ma gbe lo si house assembly lati lo fun ibuwolu sugbon gbogbo ise ti o to ti o ye ni a se ta ba de gba location a ma se pade pelu gomina wa ngba yen omo ba olagunse oyinlola to je joint allocation meeting pelu state ngba yen mo ro pe ko si nkan to jo mo wi pe won yo wo local government ayafi to ba je pe a ni ise ajose papo ti o pa wa ti ibujoba ipinle po ngba yen so ijoba ijoba bi le ngba yen o yato si kedegbe si nkan to nsele tori a ni anfani lati se opolopo nkan ngba yen ada oda akọ maternity akọ ile iwe ni ijoba ibile gbogbo awon maternity ta de ko lara ogun sibe agba awon eyan sise ti won sise lawon maternity si agba awon eyan sise ni local government to je pe o ran wa lowo akọ oja opolopo nkan la se ngba yen to je pe boya kini na lati ko secretariat to wa lo na osogbo to je ti ilesa west local government Ete ka wa wo nkan te se ki le pe fi le te se gege bi oloselu nigba na nto bi ton ba gbe yin se gbe ijoba egbe keji won a di mo regret pe mi o se bayi nigba na da won kokun wa te se te bi pe asiko ni o to la fi se abi mo regret pe mo se o ma dun mi o pe mi o raye se mi o ro pe tori pe kemi to di alaga ni emi ti ni erongba pe gbogbo nkan ti o ye ki ijoba ibile wa ki o ni ni Ilesa West mo ti ko sinu aka bi pe awon kan bayi awon kan bayi awon kan bayi o ye ki ijoba ibile wa ni ina to da ni awon ese ni awon ibi to ese n dagba soke bi arimoro ilajele Imadin Ajimoko area Aromo lana mo ri pe ina igi ni won fin fana gba ti mo debe ni mo gbe ina lo be ti mo de fun won ni transformer to je pe disin bayi ko ti si joba kankan lati gba ti mo ti kuro me lati be odun bi mokan bayi to tun si ranti lati se nkan to jo be fun gbogbo awon adugbo bi ti mo so yi ti mo de mo pa ara de na ngbo wa je elerisi bakan na lati bi odun bi melo kan ti mo ti kuro me won ba maternity ti mo ko na ni ko ti si enu jo meta o do pe ma no dun mo mi na ko ya mi lenu pe ijoba ipinle wa lawon to renovate awon opopolopo maternity ti mo ko ngba yen ti o je pe won owo ton gbe bi pon fi renovate e gan fe tabi 10 owo ti ta fi ko ngba ti ta wa nbe kan ti mo le so pe mo ni ni okan lati se ti ohun ni mo gba to je igbese to kan ngba ti mo se ijoba lowo bo awon ona kan wa ti mo ti ko sile lati da mo de ro pe mo ti ko iwe e si ijoba ipinle ngba yen lati le ba wa wo ko ba buwolu lati se o fe to bi kilometer bi mewa ngba yen lohun lo ti mo ri pe ijoba to wole leyin ngba yen to je ijoba Rafu Aregbesola mo ri pe won se gbogbo 10 kilometer ti mo ko yen gangele ni won se tori pe gbogbo iwe lati da awon oda yen o ti wa ni owo ijoba ipinle lati pe ki won ba mi buwolu ki le be se da awon oda yen ngba yen iyen okan ekeji oja atakumosa mo ti n gba igbiyanju lori e pe ti mo ba ni anfani tori mo gbe igbese lati pada lati se ijoba yen lekeji ko to di wipe ile ejo dajo kan gba ijoba lowo wa erongba mi ngba ni pe ti ma pada wole pe bi oja yen se ri o pe a ni awo tutun a jo oja ilu to je bi ilu to loruko bi ilu Ilesa o wa lara nkan ti mo ni lokan sugbon ngba ti ma fi pari ile ti mo nse eto secretariat ta nko o se o kamdara lati pe ki n tete pari e ka le ko sibe ka le se ko to di pe won gba
ìjọba ní ọwọ́ wa. Ẹ jẹ́ ká wo ètò ààbò nílùú ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan láti ṣèjọba ìbílẹ̀ rí. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ ṣe rí ètò ààbò sí. Ṣé ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun àti ètò ààbò Iléṣà West tí ẹja alága ẹ̀ rí ṣé inú yín dùn pẹ́ẹ́ ṣe rí àbí àwọn kan wà níbẹ̀ tí ń bà inú jẹ́. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni bá ní pé ètò ààbò kankan wà lọ́wọ́lọ́wọ́ táwa ẹ̀ òun parọ́ tán rẹ̀ ni. Òun parọ́ tán rẹ̀ ni. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ wa tí a bá ṣe àkàwé pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó kù, ìpínlẹ̀ wa sì dá nínú àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà nípa ètò ààbò. Torí pé àwa sì ń sùn, à ń fọwọ́ lẹ́ran ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní Iléṣà West. A dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa ní ilẹ̀ Yorùbá fún ètò àmọ̀tẹ́kùn tí wọ́n gbé kalẹ̀. Mo rò pé láti bí oṣù bí mélòó kan tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìsín, Ọlọ́run tún ti bá wa jẹ́ kí ọ̀rọ̀ wọn jínigbé nìkìrè, wọ́n jínigbé lọ́nà ẹ̀fọ̀n, wọ́n ti o ti àtúntì gbúrò ẹ̀ láti bí ọjọ́ bí mélòó kan tí mo dẹ̀ mọ́ pé lágbára Ọlọ́run Ọlọ́run àtúmọ̀ dáàbò rẹ̀ bò wájú ti àtẹ̀yìnwá lọ. Ẹ fẹ́ díje ìbò gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Àgbọ́. Àjọba ìbílẹ̀. Àbí bóyá ilé ìgbìmọ̀ aṣòfin níbo ló kàn. Mo gbé àpótí láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ní Àbújá ní ìbò ilé tí wọ́n ṣe ní 2019 ní inú ẹgbẹ́ wa. Ṣùgbọ́n lásìkò yẹn àwọn ẹgbẹ́ sọ pé àsìkò tí ì tó. Wọ́n láwọn kan ti sọ pé àwọn ò fẹ́. Kò sẹ́ni tí ó sọ pé òun ò fẹ́ torí pé ẹgbẹ́ tiwa lẹ́tọ̀ àyè wà fún wa láti díje fún primaries nínú ẹgbẹ́ tí a dẹ̀ ṣe ètò ìdìbò yìí tí ó lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ẹni tó jẹ́ bí àbúrò mi gbà yẹn onímọ̀ ẹ̀rọ Dàpọ̀ Adélọ́wọ́ kan ni ó wọlé tó jẹ́ ìbò náà tó fi nínú ẹgbẹ́ ìbò tó fi gbé mi ìbò 16 votes ni. Àǹdí nǹkan tó dẹ̀ fà ni wípé ìgbà tí ọ̀rọ̀ ìdíje yẹn tí ó bẹ̀rẹ̀ èmi ò kọ́kọ́ fara sí. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ ẹgbẹ́ wa ń sọ pé gbogbo àwọn tó mọ̀ ń díje ń sìn àwọn tó mọ̀ wá láti ìlú òyìnbó mọ̀ ni sáwọn alájú kalẹ̀ ká máa wò wọ́n ni. Mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá ń bá mi. Mo dẹ̀ ṣe consultation lóríṣiríṣi pé kí lẹ rí sí nǹkan táwọn èèyàn wá ń sọ yìí. Ṣé ká kọ́wọ́ ti àwọn tó wá láti ìlú òyìnbó yìí náà ń gbọ́dọ̀ pọ̀ mọ́ wa ni wọ́n. Àbí gbogbo wọn dẹ̀ ni pé rárá o àwa ta gbélé ta mojú wọn gangan ká jáde. So ó pẹ́ kí ó tó di pé mi máa fi jáde gbàtémi máa fi jáde. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ti wà ní apá kan àbí apá kejì. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà àwọn tí a jọ díje tí wọ́n ti ń díje tipẹ́tipẹ́ fún ipò náà wọ́n pọ̀. Even ṣe ló ń ya gbogbo àwọn yẹn lẹ́nu pé so mo tún lè rí adúrú ìbò tó tó báyìí nínú ẹgbẹ́ torí lókù gọọmenti mẹ́rin ni. Ìbẹ̀rù ìbùkún Fádípẹ̀ nígbà kan wọ́n ná dàbí ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n pé ọkùnrin lè pọ̀ jàgídíjàgan ni orúkọ tẹ lẹ́yìn àwọn bàbá wa ń jẹun ọlọ́kálókò wọ́n ló tiẹ̀ wọ́n ń ròyìn pé tún ní nǹkan mi làápò gan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tí wọ́n fi ń fi owó ẹ̀sùn bẹ́ẹ̀ kàn yín? Èèyàn mélòó lẹ ti ṣe léṣe? Èèyàn mélòó lẹ ti nà? Bí èèyàn mélòó lẹ ti fọwọ́ bà? Tó ní ìbùkún ọlọ́ka má dé bẹ́ẹ̀ tó bá nẹ̀mí ẹ lo má súnmọ́. Ṣùgbọ́n ẹ̀yin lẹ jókòó síwájú mi wọn ò gbé yín fẹ̀sùn kankan rí. Ṣáwé sọ ni àbí tó tọ ọ̀rọ̀ àbóńdó àbófẹ́ra pẹ́ra. Gbogbo ọ̀rọ̀ tó sọ̀rọ̀ òṣèlú àìsọ̀rọ̀ lásán ni. Kó tó di wípé mo di ọmọ ẹgbẹ́ òṣèlú kankan oníwà rẹ̀lẹ̀ parata ni mí. Iléṣà mi ìbàdàn ni mo ti lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Iléṣà ni mo ti lọ iléèwé gíga Iléṣà Grammar School ni mo ti ṣetán. Kó tó di pé mo tún lọ kàwé sí ní ìlú Ọ̀yọ́ Government Technical College Ọ̀yọ́ tí mo parí. Mo dẹ̀ tún jẹ́ oníṣòwò lẹ́yìn ẹ̀ nílùú Iléṣà mi ìbàdàn. Kò lè sẹ́nì kankan tó sọ pé mi àtò ń jọ búra rí. Ọlọ́pàá òun mi rí mi ò báyàn jà rí. Ṣùgbọ́n ṣe mọ ọ̀rọ̀ òṣèlú nǹkan tí mo rí ńbẹ̀ ní tèmi ni pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun mo lè sọ pé àwọn kan ni wọ́n da omi òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ní 2003
1999 baba wa bisa kan de gomina emi na je omo egbe ninu egbe PDP ti mo dibo fun egbe PDP baba kan de lo di gomina npa yen ko si en to bura igba ogunra ngba to di 2003 atu gbe to ibukale ni ipinle osun ti omo ba olagunso yin dola fi di gomina igba ogunra se ni ati egbe AD ati PDP se na yomola sugbon ngba to di 2005 ti ogawa ogbeni Rauf Aregbesola ti won ko wa lati Eko pa won fe dije ni ipinle osun emi ri pe asiko yen gangan ni wahala jagidija gan oselu lowo ipinle osun gaga bi e no ba se pe a ni gba aye gbo se mo gba tan de gba yen ran mi yan de na na gbede gbogbo e pa mo wa na ni gba foro mi yan ko si emi o ba anybody titi o fi di 2007 ta dibo mo ro pe ko si anybody to ja ni agbegbe le sabi bayi ngba to di 2007 ta dibo April 14 egbe AC lo wole ni Ilesa West ati Ilesa East sugbon kan yare ni lo je fun mi ni pe ni Ilesa West mo kan dede ji laaro ojo Sunday ta dibo tan Saturday ni mo ri pe awon kan korajo ngba to fun ma to role won te be fin jole won jole opolopo awon omo egbe PDP ni ilu Ilesa e kan ti o je kan yare ni pe se en to wole ye ko tun ma ti jole ni won ni pe ko te won lorun awon ilu bi tan ti yibo emi ro pe be lo e kan ti ma jole ko nse ilu bi ti won ti ribo ti won yibo to je pe oye ibo ti adigan na won yibo lawon ilu kan won so be won so be Ilesa le mi wa Ilesa West ni mo de wa sugbe mi mo pe oye ibo ta di nibi ta ti mo ti dibo naka fun egbe kini egbe keji egbe keta ati gbogbo egbe mo de ri pe ngba ti yan tu collate at the center mo ri pe egbe ti o wole ni won declare ti o je egbe AC to je egbe ogbeni Rauf Aregbesola ngba yen sugbon lawon ilu kan ipinle osun ogbon ijoba bile la ni mo ri pe igba ti won fun ma ko gbo ejo won ni ogbeni o wole sugbon awon eyan wa bi bayi se ni won bere ija asiko gba ti mo so mi o dipo alaga mi o dipo councilor mu mi ko de anybody to le so pe mo dele o mu abeyin pelu on deja ni a nigba ti o wa to se peresi ni omo ba alagoso yin la lo fun mi se ijo alaga fun so kati kachama fun Ilesa West but ibi dey ti won ti tiyan ti sele lata ibo ni danduku dagidi jagan ti wa laarin awon omo egbe PDP ati AC nigba ko gege bi omo egbe PDP gbogbo gbianju ti mo gba lati le petu si kini yen ti ba se pe mo duro gẹgẹ bi alaga mo ro pe kini yen gan ibamo easy lati pana gbogbo rukerido igba yen adupe lọ Ọlọrun fun alagba lati pari e titi di bi mo se n ba yin soro yi ko se anybody to le so pe mi ato n ja mo ti kuro njọba nse o ti de lọdun mẹwa ko si ọlọpa o gbe mi mi o ba yen ja ko si wahala kankan ni irọrun ni mo n ba iṣẹ tèmi lọ o so tun jo riri and all ni pe abike o se sumo ero patapata ni titi ti mo fi pari ti mo fi bere ijoba ti mo fi pari ko si gbalaja ilekun mi sile eni ba ninu le sale ni ko si oloye be ko si otokuru be ko se anybody ti o ki wa mi wa gbo jagmo ya loja titi di bi mo se n ba yin soro yi na mi fe si mi fun apere e je ka wo eto idibo to koja yi emi gẹgẹ bi asiwaju fun ẹgbẹ PDP ni Ilesa West mo ro pe aráàlú fìfẹ́ yẹn wọn torí gbà tí mo bẹ̀rẹ̀ sí káàkiri pé ọjà tí mo ń tà òun ni ọmọọba adémọlá adélèké o ẹbá mẹ́ta ó fẹ́ ṣe gómìnà o ó jẹ́ nǹkan ìwúrí àti nǹkan ìdùnnú fún mi nígbà tí mo bẹ̀rẹ̀ sí káàkiri ìwọ ló ṣe báyìí ìwọ ló ṣe ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tẹ́mi gan ṣe tí mo ti gbàgbé tán wá rán mi létí pé ìwọ ló ṣe báyìí gbogbo gbogbo community tí mo lọ pátá gbogbo àdúgbò tí mo lọ náà tẹ́wọ́ gbà mí gbà tí ó rẹ̀ máa di ọjọ́ ìdìbò èmi gan kọ́ wò pé àbólè jẹ́ tán ni ṣùgbọ́n ìgbà tó máa dọjọ́ ìdìbò wọ́n tún sọ di ìbò tó jẹ́ pé wọ́n tún dìbò fún ọjà tí mo lọ tà fún wọn yẹn wọ́n tún rà á ṣé ó jẹ́ kó yé mi pé àwọn èèyàn mi ní Ilesa West wọ́n nífẹ̀ẹ́ sí mi àti ní ìlẹ̀jìsà. Kò sí ní tójú òrírí ìbéèrè mi ni ẹ̀ka tó bẹ̀rẹ̀ sí ní gbà pé tí ó ṣeé ṣe kẹ́ ẹ̀ kúrò nínú ẹgbẹ́ PDP ìjọ kan kẹ́ ẹ̀ dẹ́gbọ̀rọ̀ pọ̀ mọ́gbẹ́ mi àti rà ọ̀pọ̀lọpọ̀ pápọ̀ ọmọ ìbùkún fàdípẹ̀ bá ní ìjọkùn wàhálà yín pọ̀ jẹrẹ nínú ọ̀rọ̀ gómìnà yìí
ara ni po nuri oro oselu yi se o se ke lo shit ke ti e preti ni pe ina fe darapo me APC ah opolopo awon to n darapo emi ni won gege bi oloselu ti o ni ise emi ti mo n ba n soro yi mo ti kuro njoba o ti le ni odun mewa aso mi o yi pada on dan si ni oko ti mo n gun on da si ni mi o mo gbogbo nkan ti mo le so yi pe ile olohun je ki ile to ma kun ile gbogbo nkan ti olohun se fun mi o tun le si ni tori pe ki to je oloselu mo je ni to tetamose ti baba ti ya fi le mi lowo leyin igba ti mo le ti kuro me mo tu mura si se yen oro oselu o dabi eni wi pe emi ri gaga bi igba te yan nife si kokan gaga bi agbabolu Chelsea ati Man U abi bi egbe agbabolu Osun United ati Nasarawa United be gele lo ni se ri si emi nife si egbe PDP bi se ba won se lati bere ni o to je pe e se egbe mi ri mi o se ri mi o se mo mo tele egbon mi honorable Rahim Adesinoye lati ngba to ndije fun ipo alaga ni 1997 ni aye DPN mo tele sugbon mi o se omo egbe yen ngba yen but mo fun ni atileyin gege bi egbon so si oju opo le mo wa ma ti egbe egbe PDP a si oju opo le awon eyan na anfani ati pe wa e ba fi oju opo un ti ta kaari 0706 158 0198 Honorable Ibukun Fadipe. Hello, Ibukun la n ba soro. Hello. Yo da fun adura yin ogba. Atẹyin na baba, ki loruko yin bo le tin pe wa? Emi ni ti Sunday Adebi JP Bale Malete Palace ni ilu Lobo. Ele. E ku bojo ojo seri. Mo dupe lowo alejo ti e gbe wa sori eto loni, oloriire eyan ni. Tori wipe ni gbogbo igba ti alagba yi ti alaga ijọba abilẹ nigba naa, awa ma n pare nigba naa wọn se daadaa. Debi wipe ni ọkọ jẹ awẹrẹwẹrẹ, aduwa naa ti wọn se fun yọde ma mu lati itelo ati lailai. Iti mo wa fẹ sọ mbẹ ni wipe ni wọn wọ fun alagba yi kọ mọ kuro ninu ẹgbẹ to wa, wọn jọjọ ma tun ẹgbẹ yi si. Tori pe ni ti mbẹ nlẹ ni isin asari ajanaku kii sẹru ọmọde. Fáfàní ìdí eléyìí bí àǹfààní bá wà fún wa a ò lè kàn bí àwọn ìjọba àbílẹ̀ ìgbà náà sí ìjọba àbílẹ̀ ní ìsìn gbogbo ayé ní sọ́fà tọ́pọ̀lọpọ̀ tó ń kọ́ lọ́rìn bọ́lá ọjẹ́ kádù àwọ̀ ọgbà kò ṣeé fi wéra wọn bọ́lá ọjẹ́ kádù àwọ̀ ọgbà ẹ̀fọ́ ètò. Ẹ ṣe Alhaji láti Mọ̀lété nílùú Lobú 0706158 0198 àgbà pè méjì sí honorable Fadipe ó bàa tún bàa mọ̀ràn a máa lọ. Hello. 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 0706158 0198 Hello. Hello. Ẹ bọ̀ kúrò ní ẹ̀fọ́ sọ́nà. Ẹ lẹ́sà, kí lorúkọ yín bo lẹ ti ń pè wá? A tún bá bo mí àti lúlọ̀ jẹ́ kàlásá ní o. Kí la ẹ rárá sọ́n díẹ̀ díẹ̀ sà? Aki Adike. Kí lorúkọ yín sà, ń bo lẹ ti ń pè wá? Ọ̀tún bá bo mí láti lúlọ̀ jẹ́ kàlásá. À ń bọ̀ yín. Ẹ Aki alejo ya wa bi ke isoke o se dade aligbose alaga o gbogbo ni salomo o se dade a olode ama olo egbe PDP be gidi ni agan gbadu amukele ti ba fun lemi gigun alaga de afun o oko eto e se ipe kan si abi meji o se se ka gba yan kan abi meji si 0706158 0198 honorable Ibukun Fadipe alaga ijọba ibile iwo oorun Lesa iyen Lesa West local government tele ri ni alejo wa. Hello. Hello e ka san. E ma kuro le ki loruko yin bo le tin pe wa? Emi ni Dari lati Lesa. Dari lati Lesa kini bere yin? Mi o ni bere a kan fe yin eni yen ni won se dada nigba yen. Kò sí chama tó ti fi fi tiwọn ní Lesa yìí a lu wọn lọgọ ẹnu wọn èèyàn gidi ni wọn. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín agbára pàtó òṣèlú. Ẹ ṣe gan ni ìgbé kan sí ká máa fìyẹn ṣe lọ a máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó tẹ̀lé honorable Ibukun Fadipe wá síbí. Hello.
Hello. Hello. E ka so e kuro le sir. Bebi ti laye ni lati le sir. Eh le sir le ma o. Eyan gidi le gbe wa ko si wa lada bi si e o. Last but not least, the local government has been working hard to ensure that the citizens are protected from the local authorities. All of our efforts have been in vain. The PDP has been working for the past 3 years. And now, Danny, she is gone. To the most important thing, we have been doing what we have been doing. We have been doing what we have been doing. We have been doing what we have been doing. Egba amoran ka ma lo asiko tin lo mo ki olotu mo de ki gbogbo awon osise ile ise bi agbara olohun olohun atubo tun ma ran yin lowo ile ise atubo tun ma gbe si ni o je kaya le nigba ti e ni pe ke wa tori pe nigba ti ile ise ikoko dele won fe gbo nkan to njo mo opposition ara agba yin lohun sugbon mo ki eni to je oga ile ise bayi pe e ti mo de mi gan ti tori gba ta fe se ipolongo ibo to koja ngba ti mo fi ipolongo fun egbe PDP ranse won gba o emi na kan taye wo ni mo ru pe boya sugbon mo ri pe won ile ise yin sise won gege bi ile iloni igbohun safefe ti o fi gba kan bokan nu agba olohun e ma tesi waju e se gona de yin na agba olohun ile atona yin atubo tun ba adupo tun ma dagba ma da si lagba olohun ami gege bi oloselu emi a kan gba awon eyan wa lamoran oselu etanu oselu booba opa oselu booba obulese e je ka fiti segbe kan mo de fe ki gbogbo awon popolopo awon eyan ti won gbo mi ni irole ki won mo pe emi omo yin ibukun fadupe isola omo baba oloka pe o se oni jagidi jagan eyan o eyan gege ye gege mi o mu otin mi o mu siga mi o muri baba to de bi mi o to mi dada mi o oloselu won le ni ikusinu la ara won ti o ba de ti libe olo ariwo olori na ma pa so mo dupe o ti fi de ko lu wa e ma ba won so si waju si to lo po fe ba yin so lori ero bani soro e pe won sori ero bani soro 08030440484 Lawal Mudashiru Olalekan Olorebu Seyi Amos ati Wole Ajala to fi mo Oloye Deje Lili ti won to worin pelu honorable Ibukun Fadipe e je ma lo a pada lose to nbo lagbara Olorun jare ayo mati soruko temi Odele Ajaye ati Bode Adewoye na pa po so lootu eto Adeni Kehinde na nbe nbi oyo da lagbara Olorun bekan na mo dupe lowo BC Alade Belu jare ayo mati soruko mi lekan si o digba Nje yin ti e mo pe lati ran awon omo yin lo si university lawon orilede bi Canada, Australia, New Zealand tabi America ko won to bi e ti ru rara. Opo awon eniyan ni won ti ran awon omo won lo tori pe won mo pe opo anfani lo wa lori sirisi lati seranwo fun awon omo won. Eto eko ofe ta mo si scholarship nbe. Eto iranwo ta npe ni grant lo ni ranran wa. Eto eyawo ti ko ni ele ninu nbe pelu. Pabambari re wa ni anfani ma kawe ma sise to tun wa janti rere. A le to ni pile ola to dara fun awon omo wa o. Asoju ni Jonathan King Limited je fun opo university ni Canada, Australia, New Zealand ati orilede America. Iwo sha ti gba form loni ni Unique FM ati Freedom Television D177 Okesha Ilesha ati Shop C216 Orisunbare Shopping Complex MDS area Osogbo. Ojo 14 osu kesan ni iforuko sile yo wa sopin o. Jonathan King Limited Ajakini ati Kefa Cocoa House Ibadan.